youth service. Odo awon ajinre kan ni mo ti sise fun didi odun kan. Opolopo awon iranse Olorun kan ni won tin fi idi oro na mule. Ipe Oluwa ni ise pataki kan to fe gbele mi lowo. Ipe o ni ise iranse nla kan to fe gbe fun mi. To ni o ti le da mi loju wi pe Oluwa n pe mi lati je ajinre fun o ni igba ikeyin yi. Oluwa n ka mi kun ara won ti o fe lo lati doju ijoba isubo le ni igba ikeyin yi. Ipe isi da mi loju fun ogo re. Ah, Brabayo. Se e setan lati wulo fun Olorun. Pe ki Olorun lo yin fun ogo re nigba keyin yi lati mu ipinu re se. Se o wu yin lati sise takun takun fun Olorun nigba keyin yi. Ke si mu ipinu Olorun se, ke se o nla fun ni asiko gba keyin. Se eyin na fe wa lara awon to Oluwa ma lo lati da ijoba isuru. Nigba keyin ke si je n to Oluwa pinu gan pe ke je. Pastor, ife okan mi niyan. Mo fe je ohun ti Olorun fe ki n je. Mo fe da ohun ti Olorun fe ki n da. Mo fe mu ipinu Olorun se fun igbesi aye mi. Ife okan mi niyan. Bẹ́ẹ̀ òótọ́ ni. Torí pé mo rántí pé ẹ ti sọ fún mi ìgbà kan rí. Mo rántí pé mo lálàá ìgbà kan tí mo rí èmi àti màmá Adé. A sì ń lọ sí airport torí wọ́n pè yín fún program kan ní London. Bí kí wàá wà sùn bẹ́ẹ̀. Mo rò pé mo sọ yẹn náà fún yín. Bẹ́ẹ̀ ni pastor. Mo tún rántí ǹjẹ́ láti October kọ́ nígbà tá à ń ṣe convention wa. Ìránṣẹ́ Ọlọ́run tá a pè láti ìlànà ni pé tó wá wà sùn bẹ́ẹ̀. Èmi gbà tẹ́yìn ta pìtì fún lọ́wọ́. Wọ́n ló dúró tó wò yín lójú báyìí. Tó ní pé Ọlọ́run bòun sọ̀rọ̀ ń pa yín. Wípé òyìnbó yóò jí òbí fọ yín ní ilẹ̀ òkèèrè. Ǹjẹ́ ẹ mọ ohun tí ìyẹn túmọ̀ sí? Ó túmọ̀ sí pé Ọlọ́run yóò lò yín láti wàásù níbi tẹ́ ò tiẹ̀ mọ̀ tẹ́ ẹ̀ mọ̀ báyìí nílé òkèèrè tí wọn ò ti gbó òyìnbó rárá. Tí wọn ò gbé èdè òyìnbó. Rabayo, ǹjẹ́ ẹ mọ ohun tí ìyẹn túmọ̀ sí? Ó túmọ̀ sí pé Ọlọ́run sọ yín di ajíhìnrere àgbáyé. An international evangelist. Ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo àwọn ìran àwọn àsọtẹ́lẹ̀ táwọn ìránṣẹ́ Ọlọ́run rí nípa yín tó ń fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run fẹ́ lò yín láti expand iṣẹ́ ẹ̀ káàkiri kì í ṣe Nàìjíríà nìkan kì í ṣe Áfíríkà káàkiri àgbáyé. Odò wa àmọ́ bọ́lọ̀ ṣe fẹ́ ṣe yẹn o tó bá mọ̀ pé Ọlọ́run yóò mú ìpinnu ẹ̀ṣẹ́ ẹ̀. Ǹjẹ́ kí n wá sọ fún yín nísìnyí ìran tí mo ní màmá Adé rí nípa yín. Pastor, ẹ sọ fún mi. Mo fẹ́ mọ̀. Ìjọ ìtẹ́jẹ́ sọ fún mi. Chẹ́rì, àwọn Adé ní inú àlá yẹn pé làwọn kan bára wọn ní inú ilé kan tó dàbí kan nínú ilé àwọn ọ̀rẹ́ wa. Wọ́n ní bí wọ́n ṣe jókòó bẹ́ẹ̀ làwọn ìyàwó ẹni tó ní ló bá dé ló sí TV wọn. Kí iná rí wọ́n lẹ́yìn iná rí inú tẹlifíṣàn tẹ̀ ń wá sùn. Wọ́n dé báwọn ṣe rí yín yẹn ẹ dàbí àwọn ajínrere tí tó máa ń lò kìkì yẹn tó máa ń pọ́pùlà. Torí pé nínú ilé yẹn ọ̀pọ̀lọpọ̀ yẹn ló jókòó tó pé wọ́n ṣàfẹ́ gbọ́ ìwàásù yín. Wọ́n ní òdo àwọn ọmọ ìtẹ́ ìwàásù wọn ọ̀ràn tí ìtẹ́ ìwàásù lè lórí ńbẹ. Rabayo, gbogbo àwọn nǹkan tí màmá Adé làwọn rí nì nígbà tí à ń gbàdúrà fún yín lóru. Torí náà, my dear brother, tẹ́ ẹ bá fẹ́ kí ìpinnu Ọlọ́run ṣe ní ayé yín, tẹ́ ẹ fẹ́ mú ìpinnu Ọlọ́run ṣe, ẹ gbọ́dọ̀ tẹ̀lé Ọlọ́run. Follow the Lord with all your heart. Patiently, pẹ̀lú sùúrù lẹ gbọ́dọ̀ tẹ̀lé Ọlọ́run. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ó ní mọ èrò tó ní sí ní pé èrò àlàáfíà ní kìí ṣe ibi. Ẹ ṣe. Ẹ ní sùúrù. Yes. Ntẹ nílò gan-an nísìnyí yẹn. Ntẹ nídìí nìyẹn. Ẹ lọ ní sùúrù. Ẹ ní sùúrù kọ́ lóun sọ ìgbà tó fẹ́ kí iṣẹ́ yẹn ogun bẹ̀rẹ̀. Kí ẹ sì lọ ní sùúrù nípa yíyan àfẹ́sọ́nà yín. Ẹ ṣe. Má ní sùúrù. Inú mi dùn bó yé yín. Inú mi dùn. I'm happy you really understand.
mo fe lo si ile eda adekunle a ma ri alola o se go pastor se go sushi ya bayo nje du e mati lo emi olorun fi si mi lokan bayi lati so fun yin pe ki e lo ni suru fun o ki o yan obirin ti o le ro yin lowo fun ise to ngbe le yin lowo ati lati mu ipinu ohun se fun igbesi aye yin. Yes sir, I shake on so ti ye sir. Yes sir, ti e ba lo fe eni ti ki se ife olorun e o ni ise iranse mo niyan o iro yiwu ti e ba ni fun oluwa ti e ba lo si iyawo fe ko le duro ko si enikeni t'olorun ma pe lati gbe ise le lowo ti o ni wa obirin ti o ti leyin si egbe re e duro de oluwa ki o le fun yin ni egungun ninu egungun yin ati eran ara ninu eran ara yin o dabo o dabo ese gan sa ese sa o dabo sa ese gan. Àwọn agbára òkùnkùn tó wà ní ìsàlẹ̀ odò bẹ̀rẹ̀ sí ní rán àwọn ọmọbìnrin wọn lọ sínú ayé kí wọ́n sì darapọ̀ mọ́ àwọn ọmọ ọlọ́run kán sì bẹ̀rẹ̀ sí ní fẹ́ nínú wọn. Nípa báyìí wọn ò lè ba ìran wọn àti iṣẹ́ ìránṣẹ́ wọn jẹ́. Ètò pàtàkì yí wá láti ọwọ́ ọlọ́lájùlọ Lucifer wípé kí gbogbo àwọn agbára tó wà ní abẹ́ ìsàlẹ̀ odò kí wọ́n da àwọn ọmọbìnrin wọn sínú ayé pàápàá jùlọ ní orílẹ̀-èdè tí ìyẹrẹ ti gbilẹ̀ tí wọ́n sì ń da iṣẹ́ ìránṣẹ́ wa rú. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní darí àwọn ìsọ̀rí agbára òkùnkùn sí àwọn orílẹ̀-èdè àgbáyé. Orílẹ̀-èdè wo ni wọ́n máa rà wá lọ? Wọ́n ti sọ fún wa wípé kí àwọn ọmọbìnrin wa àti àwọn ọmọbìnrin tó wà nínú agbára òkùnkùn ti ìsàlẹ̀ odò ti Lubumba àti Katachi kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe wá jẹ́ pé ikọ̀ láti dindi agbègbè agbára òkùnkùn mẹ́ta ni wọ́n rán sí orílẹ̀-èdè Nàìjíríà nìkan. Ìyẹn wá já sí pé àwọn ọmọbìnrin agbára òkùnkùn 1,800,000 ni wọ́n rán sí ìlú Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ìwù ti wá pọ̀ jù báyìí? Àṣẹ tó wá látọ̀dọ̀ ọlọ́lá jùlọ Lucifer nìyẹn. Ẹ wò ó, nínú àbájáde ti ìgbà ìkẹyìn yìí, àwọn agbára òkùnkùn kọ́ ṣàdédé rí wípé Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní gbé igbá orókè nínú iṣẹ́ ìrere ju gbogbo àwọn orílẹ̀-èdè tó wà ní Áfíríkà lọ. Débi wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ajínrere, wọ́n ń fi Nàìjíríà sílẹ̀ láti lọ máa wàásù eré ní orílẹ̀-èdè àgbáyé mìíràn títí dé ìlú Òyìnbó. A ti fún wa láṣẹ láti bẹ̀rẹ̀ sí ní ba iṣẹ́ ìránṣẹ́ wọn jẹ́ pàápàá jùlọ àwọn ọkùnrin tí wọn ò tí ì níyàwó. Iṣẹ́ tó fún wa láti ṣe nísìnyí ni pé àwọn ọmọbìnrin wa kán bẹ̀rẹ̀ sí ní jáde lọ láti lọ mú àwọn ọmọkùnrin onígbàgbọ́ kán bẹ̀rẹ̀ sí ní fẹ́ wọn kán sì bẹ̀rẹ̀ sí ní ba ìran àti iṣẹ́ ìránṣẹ́ wọn jẹ́. Iṣẹ́ náà sì bẹ̀rẹ̀ nísinsìnyí. Àkànní òpó òpó múlẹ́rú àràbà títí lẹ́gilẹ́gi ọmọ mi má ṣe báyìí ṣé wá ti gbàgbé gbogbo wàhálà tí bàbá rẹ àti èmi ṣe lórí rẹ ni. Ẹ wo màmá, kò sí ohunkóhun tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ yẹn mọ́. Kì í ṣe ìpinnu tèmi, kì í ṣe láti inú ọkàn wa mo ti pinnu irú nǹkan bẹ́ẹ̀, ìpinnu Ọlọ́run ni mo tẹ̀lé. Báyọ̀ nílé ìpinnu Ọlọ́run wo ló wá sọ báyìí?